fọkànbalẹ̀ ọbẹ̀ ṣé wo mi Christian ni mí láìpẹ́ láì jìnnà gbà tó di deacon ní church wa. Sàámú ẹ̀mí ló mú pé ọ. ní ìrántí. tó nọ́mà. àìrí náà ṣe fẹ́ bèrè pé ṣé ẹ̀ nọ́mà ni o. tí bàbá ẹ̀ sì ní bá ẹ sọ̀rọ̀ máa bí wọ́ọ̀ṣì ẹ wàá mọ̀ pé ẹni tó yẹ kó ti máa kíìsì ti pẹ́ yìí. bínú iṣẹ́ ń bí mi lọ́sàn-án tí bá múnú bí mi sí mo lè gbá etí yín. o máa gbá mi létí. yes máa gbá yín létí. lesbon kú mẹ́ẹ̀dẹ̀ lédè èkó ilé ìbọ̀jẹ́ ilé ìpín yẹn kí n lédè ìbàdàn sẹ́ẹ̀rì tó nílé bá ní ajẹ́ tán àwọn àlejò á ní àfínísì ẹ̀. kí ló fẹ́ mọ̀. ẹ jẹ́ kán fún mi ní ace of spade. end of face. Egbe. Ẹjọ ṣe é lè kọ́ kiri. Yé! Mo dárò. Ẹ wò má, ẹjọ fún ọ̀nà. Ṣé ìgbà mi rólè? O lè bí ti báwo. O lè gba báàgì lọ́wọ́ mi. bọ̀dà sórí yín dàrú ni. Díkì lọ́la. mo ní pé mo nǹkan jù lọ ibì kan ẹ wá ń dá mi dúró ẹ ń béèrè 500,000 bóyá ó lè bá nínú ilé mi kí ni mo ní 500,000 nínú ilé kẹ́ ẹ wá ká mi mọ́nu ilé àbúrò. Rárá, òun náà ni mo sọ fún kẹ́ ẹ má rí mi bí o lè. àbúrò owó jẹ́ lọ jàre. Wọ́n ti ń bá mi ṣe máa yìí o. àwọn wo ló bá mi ṣe é.